kejì rẹ̀ ẹ kú ọdún o ẹ̀yin ọmọ Olúfẹ́mi ẹ kú ọdún o. Àpáta pàrẹ̀ wìdé èjìrẹ́ òyìnlàkì ẹ kú ọdún ẹ kú yèdúró ẹdun tí ń ṣeré orí igi. Táyé Kẹ́hìndé ẹ̀yin ọmọ Olúfẹ́mi Ìbírónkẹ́ ló ní kí n wá máa kí yín o ẹ̀gbọ́n yín obìnrin ló ní ẹ kú ọdún ẹ sì kú yèdùn ó ní kìkì ń délé bàbá tó bí yín lọ́mọ. ITAOGBOLU ní jẹlé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ olókun tí sọ̀rọ̀ dayọ̀ ẹ̀yin lọ́mọ láti ń jẹ̀yàwó. Èjìrẹ́ òyìnlàkì ọ̀kan ní bàbéjì ló wọlé tọ̀ mí wá wíníwíní lójú òrógbó ìjìwọ̀rọ̀ lójú yeye tó bí yín lọ́mọ. Ọ̀pọ̀ ilé ni wọ́n ti bímọ lójoojúmọ́ o àwọn tí ń bẹ́dùn lọ́mọ òwòpọ̀ ó jàre torí onínúure ní bẹ́dùn lọ́mọ. Táyé lé Olúbùnmi kí n bọ́ relé ọmọ Kẹ́hìndé kìíní kí n padà lẹ́yìn rẹ̀ ẹ sọdún èyí ẹ ó sàmọ́dún ẹ ó sọ̀pọ̀lọpọ̀ ọdún nú ayé. Happy birthday to both of you and we all wish both of you long life and prosperity.